ẹ sọ ni mọ̀mọ́ wí orìrùn onítànná sáyé òṣùpá náà ọlágbára tẹ̀rẹ̀ onídẹ̀ jẹ́ àyànlé orìrùn onítànná ṣe alóru kóòrùn bá ràn lọ sí òṣùpá á tàn ní òru. ìràwọ̀ náà alóṣẹ̀ tán kì í ṣe à ń ṣọ̀ṣọ́ sójú ọ̀run lùgbàkilẹ̀ bá ti ṣú. ní Genesis orí kẹtàdínlógójì ẹsẹ̀ kẹsìn ibẹ̀ ni mo dúró sí lónìí o. ibẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ti fẹ́ bá a sọ̀rọ̀. wí orìrùn òṣùpá àti ìràwọ̀ ọmọ padà mórí balẹ̀ o. àlá lọmọ kékeré kan ńlá ọmọ ọlọ́mọ Joseph náà pé ọjà kan ńláńlá ni lẹ́ẹ̀rẹ̀ kan kò rí ùtí ìkórè kẹ́ńfẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ kan dìpọ̀ ìyẹn ùtí ni ọ̀nìkankan nínú ẹbí wọn ní gbẹmú ní àbí kọ rọ́pò rẹ̀ Joseph léjeléje ni wọ́n yà rí pé kété rákẹ́ lébẹ̀ àtàbá àtẹ̀yé àtẹ ẹ̀gbọ́n òun kété ùtí tíyàn ní àtàbù ọjà kan yà tẹríba kó ùtí tìhun ìgbà kan láàánì kéèsì lè yé tó lọ́ọ̀tọ́ ó ti sọ àlá ní kó ìrànra olé rẹ̀ àtàbá àtẹ̀yé rẹ̀ kété ran lé gbọ́ ṣùgbọ́n níbi ká ìdílù káríta lónìí bá ọlọ́run rẹ̀ á mìíràn nì ọmọ hàn àtàlànà ọmọ hàn lọ́nà mórìn orórìrù ọ̀rọ̀ ṣùpá wọ́n dẹ̀ rí ìràwọ̀ mọ́kànlá ni òun ní dúró lípò omi iye rẹ̀ alájọbí rẹ̀ ọmọ ẹbá rẹ̀ káàpì wọn bá ní ó rìndè rí òrìrò àtọ̀ṣùpá yìí ní dúró lípò àbá rẹ̀ àti èyí rẹ̀ kété rẹ̀ pátá lápapọ̀ ọjà kò yá mórí balẹ̀ kó ìràwọ̀ ti Joseph ó rìndè ké ráyé ké ẹ̀gbọ́n àti àbá àti èyí rẹ̀ kàn bẹ̀ sí ojú ọ̀ra rán aláàní ó ti Joseph ó ti sínú ìkórìíra owú jíjẹ ó ti sínú débi pé ọbẹ̀ sí ń gbìmọ̀ lòdì sí ó ti sí débi pé ọ ti pinnu láti pa sọnù ó ti débi pé ìjọ kànáà dédé gbaṣọ kan fàáya lọ́ra rẹ̀ ẹ̀dá kò tú sí òrì o ẹ̀dá kò lọ kékeré kan ọmọ ọlọmọ òdì rẹ̀ ó tì hàn débi pé gbé sínú ẹ̀hàn tí hàn inú wo kànga kéé lómi ibẹ̀ náà gbé ní sí lùgbà tí hàn àdè dúró tí ẹ̀sán ni ká gbé jáde o ibi kàlá kò ti Joseph kò ti délé yìí ni o gbà kó ìṣe ń rí ó títí pípa náà apá ẹ̀gbọ́n rẹ̀ kàn mo ṣe bá tí wọ́n mọ̀ wí ẹ̀hàn àgbàlùgbà mọ́rin kan ti ronú yàtọ̀ sí ra mọ́rin èkán mọ̀ pa ìkàn ṣe ni pé yà tá jẹun tá bá ti tá bá ní àmì rẹ̀ àmújẹ gúgúrú àbá rẹ̀ kò rí gbéra rẹ̀ sípò pé kẹ ọmọ mi bẹ́ẹ̀ ni pé ìṣòkò bíà àrèmú dá àbá ní àmúdá lágara ọjà kò ta Joseph o ta ní ogún ṣékélì fàdákà ọjà kò ta sí ọ̀dọ̀ ẹ̀ra Ishmaeli òun lè rẹ̀ bá wọn dé ọba ọkùnrin ni ọba ara rẹ̀ lé Íjíbítì níbi ẹ̀hún gan náà kó dédé ọdẹ ṣẹ̀hàn gbàkọ́lọ́rẹ̀ agbóṣe rẹ̀ dé o ọ̀rẹ́ àjọba lùgbàkùnyàn dé ibẹ̀ orí ìjọba nìléyà ké èèyàn mi bá rẹ̀ jákan wá kàn rí ṣàwárí pé ọ̀nì ká tàlé jẹ́ ọ̀nì ká wí ṣé ẹ̀ náà lè ya mórí balẹ̀ ya kọ́ ọkọ̀ rẹ̀ ya jọ́gá lórí ra àrìá bọ̀bá lórí àga o lẹ́yìn orẹ́yìn orìrùn òṣùpá àtìràò mọ́kọ̀ọ̀kànlá ọmọ òrìn mórí balẹ̀ kó ìràwọ̀ Joseph o alátẹrẹ ni bí mi wí ọ lónìí pé ọtẹ àá sì múṣẹ
àlákọ̀ ńlá kọlọ́run mú sínú ọkàn rẹ kí wọ́n tó rá mórí torí bá kàn ṣe òkàbínú rẹ ọlọ́run wí èsì pòkọ yóò ṣẹlẹ̀ o pé lẹ́yìn òre yìí àlànà á sí òmùṣẹ nǹkan á ṣe ni pé wàá di ìlérí ọlọ́run mú nǹkan á ṣe ni pé wàá dó sórí ọ̀rọ̀ rẹ̀ kéèkù náà nì nǹkan á ṣe ni pé wàá gba ọlọ́run gbọ́ wí nǹkan ọlọ́run bá ti wí sọ ni bá kò yóò yí padà kọ́lọ́run bá ti wí nǹkan sí ọ gbà á gbọ́ dúró lórí rẹ̀ ká ò lérí ọlọ́run sórí rẹ̀ kọ́ dẹ̀ mọ̀ wípé dandan á ṣe ìmúṣẹ. Òjó lórúkọ mi ọmọ àbálábí tán orírun òṣùpá àtẹ̀ràọ̀ àpàdà mórí balẹ̀ nínú ayé rẹ̀ ire o.